Ah, Mr. Abaiti. Se ibi ni office ti? Office mi kan, toilet mi ni. Will you walk out of my office? Ele ti mo tun ri nu compound yi o strange o. Kilo de ton che ni e marwa mole bayi. Baba apata ni. O strange lo ju. Ale ti go bere wi ni o. Ni lewu. Yoro buku o wa nu lenu eye. Ki so mo trace ele n ta fi sun. N baba gbe sonu. Ki le fe ka fi mo se ka mo sun lele ni. Abi ka mo sun ti. Apata. Bam. Kilo de o teju mo ro ro bi fu light o seju. Kilo de ko ti jeun. Ni yo ni. Ah. O boya ku ri. Ibu tadi sedih. Mr. Kilekunfa, Abanikonda, Ikonde Mukuta, Abanikonda, Otike, Otiroju, Ejeke mi ku ma pe labakiare.